comment, and share. Nigeria ni wọ́n tẹ̀sí ẹ̀ o wọ́n bá láwọn gbádùn ẹ̀ hẹ́n á wàá sọ original báwọn country táwọn ń pè wáyé irú fóònù tẹ̀yìn lóyún kọ́ wọ́n ń kó lọ Amẹ́ríkà o irú tí yín ní ìkọ́ o àwọn aláṣẹ yín àwọn ti bá ti ń yẹ lọ́hùn. ẹ dákun ẹ̀ wọ Nàìjíríà bàbá ni ẹ lu agboolé kan ẹ ka jẹnẹrétọ̀ ẹ fẹ́ bójúlé òun bá ti ṣe tó ni jẹnẹrétọ̀ ó ṣe pọ̀ sí mbẹ̀ èé ṣe tẹ́wá ti pé aṣàgbákò jẹnẹrétọ̀ ń bí ẹnìkan ní bẹ níbi jẹnẹrétọ̀ ó ti máa wọ Nàìjíríà wá ṣerú eléyìí ni ọmọ wa bá wọn tọ̀hún ṣe mítìnì pé kí wọ́n ó ṣe ná ẹ wọ́n mọ Nàìjíríà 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 orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀yin òṣèlú ẹ̀ sì fura o ọjọ́ ọ̀la yín lè ń bàjẹ́. lọ́nà rásùrò bílà fíkìrì. tọ́ba nìkọ́dù mọ́mọ́ wádọ̀ mímọ́ kí níyàn ọmọ ṣèkì torí àwọn tó ń wò dúró tiẹ̀ báwọn. Nàìjíríà. irú Nàìjíríà ńbọ̀lẹ̀ ń bá lọ ńbọ̀lẹ̀ bẹ́ẹ̀ tì dé ńbọ̀lẹ̀ bẹ́ẹ̀ bá dé ọ̀kan là ń para wa lọ́wọ́ ìlànà Fúlàní lọ kákàlùkù mọ́ yìí. èmi ti yá gbọ́n ń lo oko kan jò ní èmi náà yá gbé kinní dání. bẹ́ẹ̀ ni ń wọ̀ tún ń wò sí báyìí ni ń bá eré èèyàn ń wọ́n rìlíìsì ni. ibi tẹ́ fẹ́ bá Nàìjíríà dénú kálukú ọmọ á níbọn lọ́wọ́ ṣé tẹ́ fẹ́ bá Nàìjíríà dénú kálukú ọmọ á níbọn lé nítorí ti mú Fúlàní tí ń da màálù tí wọ́n ń gbé AK kọ́rùn ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà Fúlàní ń da màálù níta ọmọ Fúlàní mọ̀ ńlọpàá ńjẹ́ olówó adébi kí Fúlàní wọ́n wá gbé AK-47 wọ́n á fi ń da màálù mẹ́bàá wá jẹ́ tí wọ́n bọ́ nu okoroko tí wọ́n jẹ́ tí wọ́n bá wá ní torí Ọlọ́run Fúlàní o sì wá ṣe báyìí yóò ní tí ìwọ bá sá èmi ọ̀pá ìwọ yóò pa lóyún o wọ́n wá káwọn míì mọ́nú oko wọ́n dúnbù wọn ẹ wọ ọmọ Nàìjíríà wọ́n káwọn míì mọ́nú ahéré wọn wọ́n tẹ̀ ṣiṣẹ́ tí wọ́n ń sinmi lọ́wọ́ nù wọ́n sì dúnbù wọn ẹ wọ Nàìjíríà ẹ̀yin aláṣẹ Nàìjíríà ńbọ̀lẹ̀ fojú sí ọmọ Nàìjíríà ìbọ̀lẹ̀ fojú sí ẹnu yín ò tún wá ní kò bàbá tún wá lẹ́nìkan tí ó gbìjà wá pé ó tó gẹ́sẹ̀ pípa tẹ̀ ń pa wá yìí tó gẹ́sẹ̀ ẹ̀ tún wá pé wọ́n máa mú yìí ń wá òun yà ya wèrè mọ́ wọn lọ́wọ́ bẹ́ẹ̀ bá ti ṣe wọn bẹ́ẹ̀ ọmọ tóun ní oògùn wọ́n pa pírẹ́sidẹ́ǹtì mi oyin ni ọ̀tá pa. Nàìjíríà. ẹ̀yin sínétọ̀. lọ́nà àṣùrò bílà fíkìrì. ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ gbàgbára dání ẹ̀ sì fura ẹ̀yin ọmọ Nàìjíríà tí wọ́n fi yín jọ lórí ẹ̀ sì fura ọmọ Nàìjíríà tẹ́ ń lọ tilẹ̀ ẹ̀rọ tí wọ́n gbẹ́ yìí nìkan ni ẹ̀yin lẹ lóògùn ẹ̀yin lẹ ní kíni ẹ̀ sì fura àfọwọ́sowọ́pọ̀ ni bọ́ ọ bá lóògùn tí wọ́n bá wá ká ọmọ ń kọ́ èèyàn oògùn rẹ ò lè mú gbogbo wa táwa mí báyìí ó dè rẹ níbi tó lè ṣiṣẹ́ dé ẹ wá fura kẹta kàkà kẹrònú ẹ má lọ ọ̀dọ̀ ọmọ ọ̀hún bẹ́ẹ̀ bá lọ ọ̀dọ̀ rẹ̀ ní sókà oyin ọ̀tá yín pa. Nàìjíríà. ẹ̀yin aláṣọ dúdú mo sọ fún yín ẹ má lọ ọ̀dọ̀ Sunday oyin ọ̀tá yín. lọ́nà kìlọ̀ bílà nàbọ̀ ẹ̀yin aláṣọ ògiri mo sọ fún yín ọ̀rọ̀ ọ̀bọ̀n kọ́ ọ̀rọ̀ settlement ńlọrọ̀ yìí bẹ́ẹ̀ bá wọlé tọ̀ Sunday ẹ ya wèrè ní. Nàìjíríà. Sunday òdúró lásán gbogbo nǹkan ló ní lọ́wọ́ ẹ̀rí tó bá wẹ̀wù tán yà yóò ṣe kangu bí a bá bí yí dá ẹ wọlé tọ̀ Sunday. Nàìjíríà. a ní pàmájàlè ní ti Sunday yìí akọni ni a ní ọ̀rọ̀ pé mọ̀ pa wá ó tó gẹ́ ẹ̀yin kan wà lè ṣe yíhun ẹ wá wà nulẹ̀ ẹ̀ ń wí rédèrèdè kí wọ́n mú ni kí wọ́n mú ta ni wàláyé Ọlọ́run wọlé erigun mẹ́rẹ̀ẹ̀rin ayé yìí yóò wọlé ẹni ó gbà pé Ọlọ́run bẹ yóò sì wọlé ẹni tó gbà pé
tí ò tiẹ̀ gbàgbọ́ Ọlọ́run bẹ ebe ẹ̀dá Ọlọ́run ni ọwọ́ yín ò ní tẹ̀. àmín. ọwọ́ yín ò ní tẹ̀. wọn fẹ́ dákọ̀ ohun tán ni ẹ bá ti ní Sunday wo máa ti mo rò pé yín dàrú ebi Sunday tàdúgbò tiwa lèmi ń wí. bẹ́ẹ̀ bá wá ní bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ojú kọ́ èmi ọbẹ̀rù ẹnìkan lórí iṣẹ́ Ọlọ́run ẹ má dọ́dọ̀ Sunday Igboho ẹni délé. Nàìjíríà. abáyàyà Adamallahu hayatakum. Nàìjíríà ẹ dákun ẹ kàn sára sọlọ́run pé Allahu Akbar. Allahu akbar. ẹ tún wí kan sí. Allahu akbar. mo fẹ́ kẹ́ ẹ wí ẹ̀ lẹ́ẹ̀kẹta bí kọ́lọ́ wọn dá wa lóhùn. Allahu akbar. afa Karimu. yarhamakallah. ọ̀ ń sọ̀rọ̀ kan nísìnyí lana akilun. Nàìjíríà. ìlú Nàìjíríà orílẹ̀-èdè Nàìjíríà. lana akilu bila nafoye. wàláhì Nàìjíríà nílà akáyì ó sì láwọn tó nílà akáyì àmọ́ kò sànfàní fórílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà. àwọn ọmọ wa kan bẹ Abdulkarimi àwọn ọmọ wa kan bẹ ẹni tó ṣe ẹlikópítà tó sì fò Nàìjíríà ọ̀ràn lọ́wọ́ wọn kọ́ bí ara sí tọ́ba ṣe pé lu òyìnbó ni Ọlọ́run bá wọn sínú ó dé èèyàn nu ó di hírò nu ni elédè Nàìjíríà wọn gbàgbọ́ ọ̀pá lè ṣe rire àwọn aṣáájú wa wọn gbàgbọ́ ọmọ Nàìjíríà lè ṣe rire àtìlẹ́yìn tó ṣe mọ́tò ọwọ́ agbèrìn láti Èkó ó sì gbèrè d'Abuja fúnra ẹ̀ ló ṣe ó rìn láti Èkó ó sì gbé dé Abuja àgbọn kankan mọ́dọ̀ ni àmọ́ ẹ lè jí owó Nàìjíríà kó ẹ lè palẹ̀ mọ́ owó Nàìjíríà tẹ́ ẹ bá rí gbèsè tá a jẹ nísìn tí Nàìjíríà jẹ ẹ máa ka bẹ́ẹ̀ lọ kó sí ìlú òyìnbó àwọn àrọ́mọdọ́mọ wa kílẹ̀ wá fẹ́ ṣé kí wọ́n máa bá gbèsè.